ọmọ Yorùbá lèmi o swagger. Ẹ mọ̀lẹ́bẹ̀ ń wo èèyàn mi ṣàlàfíà lè wà sí dáadáa ni mo bá yín lórí ètò kíkọ́ èdè Yorùbá pẹ̀lú Fadérera. Òun ni mo mọ̀ tó pé kí a fi alifábẹ́ẹ̀tì Yorùbá ṣọwọ́ bí mo ti sọ nínú fọ́nrán àkọ́kọ́ pé ń bẹ lórí pèpéle YouTube. Mo wá rí i pé Instagram lọ́wọ́ àwọn òpè débì mo bá ní ìtọ̀ Fadérera yá gbé e débẹ̀. Torí náà èmi lọmọ òpó múlẹ́rọ mọjà lẹ́kàn òpó róṣọ òpó gbàjá òpó kàn dúdú lábẹ́ aṣọ ẹ̀jẹ̀ ń dà mọ́ ń bẹ̀ wọn kó wọ́n bà jẹ́ pé ń kíra mi débi tí àfi ní ṣe ń tà fẹ́ sí lọ́jọ́ tòní. If this is the first time you're joining us on this channel, this is Fadérera Yorùbá channel. I'm a Yoruba language enthusiast, and if it's the first time, like I said, subscribe, put on the notification button. You can share with your friends and family and your contacts. So I want to go into the Yoruba alphabet today so that we can have knowledge of the basis of learning any language, which is the alphabet of that particular language. So for the Yoruba alphabet, 825 letters. It starts from A and it ends at Y. So there is no Z or Z in the Yoruba language. So let's go as I quickly run us through. Ó bẹ̀rẹ̀ láti A. Mo ní alifábẹ́ẹ̀tì mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 25 ìní ń bẹ nínú èdè Yorùbá. Ó yá ẹja lọ. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W àti Y. Alálífábẹ́ẹ̀tì sí ọ̀nà méjì bí a ti pín ti Gẹ̀ẹ́sì náà sí ọ̀nà méjì à ń pè ní fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Nínú èdè Yorùbá fáwẹ́lì méje la ní, ẹ mọ̀ pé ti Gẹ̀ẹ́sì 5 péré ni. A, E, I, O, Ọ àti U. Ìní fáwẹ́lì ní èdè Yorùbá àtúnpín sí àránmúpè àti àìránmúpè. Kọ́nsọ́náǹtì ní 18, ìyún 18. Torí náà ẹ jẹ́ á kà á kó fi yé wa yéké torí pé gbogbo ọ̀rọ̀ tá a sọ àti gbogbo gbólóhùn tá a sọ pọ̀ nínú gbogbo èdè Yorùbá abẹ́ fáwẹ́lì alifábẹ́ẹ̀tì Yorùbá láti rí gbogbo ẹ̀. Kí n tó mọ̀ rí nígbà kan tí ọ̀pẹ̀ wọn bí mo ti máa ń sọ lórí abala míì nípa kíkọ́ èdè Yorùbá pẹ̀lú Fadérera. Mo ní àṣà Yorùbá, èdè Yorùbá kò ní parun, kò ní parẹ́ lórí tèmi àtẹ̀yìn náà tó bá jẹ́ pé àdúrà yín nù. Kí n tó mọ̀ rí nígbà kan tí ọ̀pẹ̀ wọn bí mo ti máa ń sọ ní gbogbo ìgbà láṣẹ Èdùmàrè. Ọmọ Yorùbá sì ní mí o swagger. Àbí ọ̀nà bí ni swagger. Ó dàbọ̀.